gbàgbà àkànjì ayé gbẹgẹ ooo ká fẹ sọlọ lé ayé ayé o ayé o ayé o ayé o nípa kádàrá rẹ dá o ó ló lẹ yí pé o ò wá ní ríhun gbé sọnù ó ní ríhun gbé sọnù bí ó ṣe bí ọmọ ọ̀ní ara lómi ọmọ gba dènú àgbọn àkànjí o ọ̀ní ara lọ́wọ́ mọ́ gbà lọ́wọ́ mọ́ gbà dọ́wọ́ rẹ ó ti ń dára fún ọkọ̀ níbàjẹ́ mọ́ ẹni tó bá ní ọmọ lò lẹ̀ yí pé o àkànjí o ọmọ àjíkẹ́ o máa rọ́jú ni wọ́n mọ bẹ́ẹ̀ ni wọ́n mọ bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ fún èèyàn tó bá ní ọmọ lò lẹ̀ yí pé aṣọ pínpán ni o máa wọ̀ ni o máa wọ̀ káàkiri èmi àmọ̀ kẹ́ni sọ bẹ́ẹ̀ wọn yọ owé rárá ọmọ olókùnrin ẹ̀sìn akẹ́kọ̀ọ́ ọmọ oníkọ́ ẹ̀ríwọ̀ gbàǹjára ọmọkùn àti kan ọmọ ọkọ̀tọ̀ níṣẹ́ nìkún ajé lásán ọkọ̀tọ̀ níṣẹ́ nìkún ajé ìfà ìgbàtẹ́ ìjìfà mọ́ nìkún yíkún pẹlẹbẹ akẹ́kọ̀ọ́ ọmọ oníkọ́ ẹ̀ríwọ̀ gbàǹjára ọmọkùn àti kan ọmọ agbọ́tíkọ́ ọmọ pẹ̀ẹ́sìn ọmọ arọ́jú bó bá kú oníjà rárá olókùn ló lẹ́sìn ọmọ àfọ̀gbá olókùn ọlá ọmọ agúnyẹ pupa fálẹ̀jọ pupa lórí ẹni pupa ojú àti yán ojú àtọ́bẹ̀ ẹ̀ ojú àti àlejò ojú àtọ́bẹ̀ nínú àwọ̀ tangara gbígbọ́ ni wọ́n máa gbọ́ tífẹ́ ni wọ́n máa fẹ́ àkànjí adé ọmọ àjíkẹ́ gbígbọ́ ni wọ́n máa gbọ́.